mi o, èdè bá wà sí ìgbọ̀tà. Èdè bá wà péjọ, àwọn sí ẹ̀rọ wá wá níwà rẹ̀ gbọ́dọ̀. Ọdún ajé làwọn ṣe, báwa sí ọdún ajé làwọn ṣe. Lórí ìyá kékeré Alábí bá sọ ma, kàjẹ́ kó wá wà wá ọ̀sẹ̀ ẹ̀bọ̀ ìyá mi. Owó fi lè wá ṣòro pé ọ̀rọ̀ ìdáná ayọ̀ àlàáfíà àyíwọ́lá làbàkà kúnlẹ̀kúnlẹ̀ tó fi lè wá ṣe ìbùkún wá mìíràn. Àlọ́dún ajé làwọn aṣọ Àlàbí. Ṣé Bàṣọ jẹ ẹ̀kọ́? Àlàbí ọjọ́ ẹ̀nà ni à. Bàṣọ là ń fẹ́ ká Bàṣọ àríyá. Bàṣọ Chicago. Bóyá gbọ́dọ̀ tó jẹ́ òkèlè àdúgbò ìdílé àbádé. Bóyá máa pọ̀ ojú wọn lábà sọ wá lẹ́ni ọjọ́ ajé kájọ́ kọ́ wá mi wá. Ọjọ́ ajé lẹ́ni ojú wọn láti wájú ọjọ́ ajé. Bóyá sọ pé bóni mọ́ndé ajé wá mi wá. Bóni tó ṣe àwọn ọgbàṣẹ́ fún ọgbàṣẹ́ fún ọ. Bye.